mo sì bọ ọkùnrin, mo sì bọ obìnrin, mo sì bọ ọmọdé, mo sì bá àgbàlagbà, mo sì bọ oyún, mo sì bá sẹ́ẹ̀dí. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá tó bí mi ló ń jọ Láwuyè. Gbogbo ọmọ Yorùbá o, púpọ̀ nínú òwe tí àwọn àgbàlagbà máa ń pa láti ṣe ìtọ̀sí ọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá, òun ló jẹ́ wípé nínú ìtàn àtẹnudẹ́nu àtijọ́ ni wọ́n ti fà wọ́n jáde. Púpọ̀ nínú irú àwọn ìtàn bẹ́ẹ̀ ló jẹ́ wípé àwọn ìtàn tó ti ṣẹlẹ̀ nínú ìlú kan rí ni. Bẹ́ẹ̀ ni púpọ̀ nínú wọn náà jẹ́ àwọn àròsọ lásán tó jẹ́ wípé àwọn ọlọ́gbọ́n dorí ẹja mú ni wọ́n kàn hun àwọn ìtàn náà papọ̀ láti kọ́ wa ní ọgbọ́n. Irú ìtàn bẹ́ẹ̀ ni èyí tí wọ́n máa ń sọ wípé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Ọmọdé gbọ́n àgbà gbọ́n òun la fi dá Ilé Ifẹ̀. Báyìí ni ìtàn náà lọ. Nígbà tí Odùduwà tí ń ṣe bàbá ńlá gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá kú tán, àbígbẹ̀yìn rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlọ́yọ́ kò sí nílé lásìkò náà, ó ti lọ sójú ogun. Ọlọ́yọ́ tó jẹ́ àbígbẹ̀yìn rẹ̀ tó jẹ́ àbúrò fún àwọn bíi ọba Oníbìíní, ọba Onísábẹ, ọba Onípòpó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ wípé ọba Onípòpó, rárá o, kì í ṣe Onípòpó o, Onípòpó, ọba Onípòpó. Alákétu àti Aláké tí wọ́n jẹ́ ọmọ ìyá rẹ̀, wọ́n pín ogún bàbá wọn o, ṣùgbọ́n wọn ò pín t'Ọlọ́yọ́ mọ́lú nítorí wípé wọ́n rò wípé bóyá ó ti kú sójú ogun ni. Lẹ́yìn tí àwọn ẹ̀gbọ́n Ọlọ́yọ́ tí wọ́n ti pín gbogbo ogún bàbá wọn mọ́wọ́ tán, tí wọ́n rò pé Ọlọ́yọ́ ti kú sójú ogun, òjijì ni Ọlọ́yọ́ tún wọ̀lú wá. Ẹ̀rù wá bà gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ wípé àwọn ò fi nǹkan kan kalẹ̀ fún un, ṣùgbọ́n wọ́n foríkorí, wọ́n fi kùn lukùn. Wọ́n wá sọ fún Ọlọ́yọ́ wípé gbogbo ilẹ̀ pátápátá òun làwọn fi kalẹ̀ fún Ọlọ́yọ́. Ìdí ni pé ilẹ̀ ò níye lórí nígbà náà. Ọlọ́yọ́ gbà sí wọn lẹ́nu o, ó gba gbogbo ilẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dá nǹkan jọ fún Ọlọ́yọ́ ní ìparí ọdún. Ọlọ́yọ́ ń sayé rẹ̀ lọ o. Nígbà tí àwọn ẹ̀gbọ́n Ọlọ́yọ́ wá kú tán, Ọlọ́yọ́ tún tẹ̀síwájú, ó ń gba gbogbo ohun tó ti ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ gbogbo ọmọ tí wọ́n fi sílẹ̀ lọ. Ó sì ń sọ fún wọn wípé orí ilẹ̀ òun tí àwọn bàbá wọn ti ń roko, òun ló ń gba nǹkan lọ́wọ́ wọn fún. Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ náà wà lára àwọn tó ń gba ìṣákọ́lẹ̀ lọ́wọ́ wọn o. Ìgbà tó yá, inú bẹ̀rẹ̀ sí ní bí àwọn èèyàn Ilé Ifẹ̀ wípé ṣèbí ọmọ onílẹ̀ ni àwọn náà, kí ló dé tí Ọlọ́yọ́ yóò máa gba ìṣákọ́lẹ̀ lọ́wọ́ àwọn. Ibì kan tí wọ́n ń pè ní Àgọ́dọ̀yọ́ nítòsí Ìlọrin, ibẹ̀ ni Ọlọ́yọ́ ń gbé nígbà náà. Nígbà tí àwọn Ifẹ̀ fọn mú wípé àwọn ò ní san ìṣákọ́lẹ̀ fún Ọlọ́yọ́ mọ́, inú bẹ̀rẹ̀ sí ní bí Ọlọ́yọ́. Ó ń wá gbogbo ọ̀nà láti ka ẹ̀sùn sí àwọn èèyàn Ilé Ifẹ̀ lọ́rùn. Ọlọ́yọ́ wá lọ ra akọ màlúù kan. Ó fi ránṣẹ́ sí ọba Ilé Ifẹ̀ nígbà náà. Ó ní kó máa bá òun sin màlúù náà. Ó ní tó bá wá di àmọ́dún, ọmọ tí màlúù bá bí pé kó wá fún òun padà. Èyí ya àwọn èèyàn Ilé Ifẹ̀ lẹ́nu o, nítorí pé Ọlọ́yọ́ fi dandan lé wípé tí ó bá di àmọ́dún tí wọn ò bá mú ọmọ tí màlúù náà bí wá fún òun, òun ó gba ilẹ̀ òun padà lọ́wọ́ gbogbo wọn ni. Ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn àgbààgbà Ilé Ifẹ̀ ní hàhín. Ifẹ̀ bẹ̀rẹ̀ sí ní ronú gbogbo ohun tí àwọn lè ṣe tí ilẹ̀ náà yóò fi jẹ́ ti àwọn padà. Ṣùgbọ́n pàbó ni gbogbo rẹ̀ já sí. Ọjọ́ ń yí borí ọjọ́ o, oṣù ń yí borí oṣù. Síbẹ̀ wọn ò rọ́nà àbáyọ sí ọ̀rọ̀ náà. Lásìkò tá a sì ń wí yìí, àwọn àgbààgbà Ilé Ifẹ̀ nìkan ni wọ́n máa ń dá ṣètò ìlú nítorí wípé wọn ì pe àwọn ọmọdé sí ètò náà rárá. Ìgbà tí wọ́n rò ó tí wọn ò já, ìgbà tí ọ̀rọ̀ náà kàráǹgídá, àwọn àgbààgbà Ifẹ̀ wọ́n pe gbogbo àwọn ọmọdé, gbogbo àwọn ọ̀dọ́, wọ́n pè wọ́n jọ. Wọ́n fi ọ̀rọ̀ náà lọ̀ wọ́n wípé bóyá wọ́n lè ní ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ náà. Àwọn ọmọdé Ifẹ̀ ní kí wọ́n fún àwọn ní àyè díẹ̀ kán jẹ́ kí àwọn lọ ro ọ̀rọ̀ náà dáadáa. Lẹ́yìn àsìkò díẹ̀, àwọn ọ̀dọ́ Ilé Ifẹ̀ wọ́n gbéra, wọ́n lọ bá àwọn àgbàlagbà. Wọ́n ní àwọn ti rí ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ náà. Wọ́n ní kí àwọn àgbàlagbà Ifẹ̀ kí wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ igi ògúnná pé kí wọ́n kó lọ fún Ọlọ́yọ́, kí wọ́n wá fi lé fún wípé tí àrẹ̀mọ rẹ̀ bá ti lóyún, kó máa fi igi ògúnná yìí kó máa fi yáná fún àrẹ̀mọ rẹ̀ títí yóò fi bímọ. Wọ́n wá ní tí àrẹ̀mọ rẹ̀ bá ti wá bímọ o, àwọn yóò mú ọmọ tí akọ màlúù tó mú wá fún àwọn náà bá bí, àwọn náà mú wá fún. Nígbà tí àwọn tó kó igi ògúnná lọ fún Ọlọ́yọ́ tí wọ́n dọ́dọ̀ Ọlọ́yọ́ tí wọ́n jíṣẹ́ fún, inú bí Ọlọ́yọ́ ó wò wípé ẹ̀gbin oníyọ̀rọ̀, irú iṣẹ́ burúkú wo ni àwọn èèyàn Ifẹ̀ rán wá bá òun yìí. Láìpẹ́ ó pe gbogbo àwọn àgbààgbà Ifẹ̀ jọ,
ó lóun fẹ́ mọ ìtumọ̀ iṣẹ́ burúkú tí wọ́n rán wá bá òun. Ó ní nítorí pé òun ò gbọ́ ibi tí àrẹ̀mọ tó jẹ́ ọmọkùnrin tó ti lóyún tó bímọ rí. Lẹ́yìn tó sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán làwọn àgbààgbà Ifẹ̀ wá kì í sí wá wọ́n kì í sẹ́yìn. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àǹfààní tó fún àwọn. Wọ́n ní nígbà tó mọ̀ wípé àrẹ̀mọ tó jẹ́ ọkùnrin kò lè lóyún kó bímọ, kí ni ìdí tóun náà fi akọ màálù ránṣẹ́ sí àwọn wípé tó bá dàmọ́dún ọmọ tó bá bí káwọn ó mú wá bá òun. Ìgbà yìí ni ọlọ́yọ́ tó wá rí wípé Ifẹ̀ ti fi ọgbà àlùmọ̀kọ́rọ́ yìí wọ́n ti fi yí òun lágbo dáná. Gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ fún wa, láti ìgbà náà ni ọlọ́yọ́ ti jọ̀wọ́ ilẹ̀ náà fún àwọn ènìyàn Ilé Ifẹ̀ tí kò sì gba ìṣákọ́lẹ̀ tàbí dà wọ́n láàmú lórí ilẹ̀ náà mọ́. Ìdí nìyí tí a fi máa ń pa òwe wípé ọmọdé gbọ́n àgbà gbọ́n òun la fi dá Ilé Ifẹ̀. Ohun tí ìtàn yìí ń sọ fún wa ni wípé kẹ́nikẹ́ni ó má rò pé òun jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ̀ o. Ká máa béèrè ọgbọ́n lọ́wọ́ ẹlòmíì nítorí wípé ká fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n òun ni kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Ǹjẹ́ títí dìgbà míì tá a tún máa pàdé, orúkọ mi ò yí padà, Abíọ́dún ni mò ń jẹ́, bàbá tó bí mi ló ń jọ́ Láwuyì. Ó dìgbà.